tó gbọ́ òkú bá nìrẹ̀ òdùn wá nínú ìtura yìí ẹ yóò jẹ́ àgbàdúrà kọ́lá ń tẹ́ bàbá tó fẹ́ fẹ́rẹ́ rẹ̀. ìwà àjọkẹ́ ọ̀rẹ́ ni ìwọ gbé gbogbo ẹnu ẹ sọ̀hún tí wọ́n tó rẹ̀ èèyàn lẹ́kún ni wọ́n náà tún sunkún bọ̀bọ̀bọ̀ báyìí. wọ́n rẹ̀ lẹ́kún ni àbò tún dákẹ́kún tó sun wọ́n mọ̀ dá lóhùn ọ̀rẹ́ mi bó o bá ní kó sunkún láti ìsìn títí dọ̀la wò kò ní kí bá mi rẹ̀ ó yí ó fi ìrònú àtẹkùn má fi sọ̀rọ̀ àrẹ dákú rẹ̀ tẹ́ àdúrà ni kò jẹ́ ká máa gbà kélédùà kó bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere ó sì bá ń rọ ìyá mi rẹ̀ àti ìwọ náà lójú ó bá pèsè owó fún ìyá mi rẹ̀ tí wọ́n fi tọ́jú rẹ̀. sáré tó bó ṣe ń jẹun ẹkùnrin mi náà tẹ̀lé kó. ẹnu sọ̀hún ẹ̀hún tún jẹ́ kéèyàn náà mọ̀ bàbá jẹun. lórí ọ̀rọ̀ rò sọ ọ̀nà sọ̀rọ̀ ọmọ Làbákẹ́ akam lòun èmi náà ń fọ́kẹ́ dáná mi ẹ lẹ o lórí oúnjẹ rí sọ yìí o ti bù ṣe. mo ti dáná o sì sìn wá ní mọ̀rọ̀ kà pé kí n bá yín gúnyán iṣu ń bẹ lórí iná. ìyẹn ló máa gún yẹn bàbá mi kú tí ọ̀rẹ́ mi láti gbé wà ní ìjọjẹ àbí. èmi kò jẹ kọ́ra mi má dàbí ọ̀rọ̀ ẹlẹ́wọ̀ ẹ̀tù kò jẹ. ó dání yẹn owó ní nǹkan rí ẹgbẹ́ bọ́ọ̀lù máa ń sùn yẹn méjì máa ń wà. oríire bàbá jẹun pé ìyá nílò yìí báyìí àti máa ń gbé wọn máa ń làjẹ káàkiri àgùnkẹ́. ó ní balẹ̀. yẹ́n wọ́n fọwọ́ máa jẹ̀bù kẹ́nìyàn ya ó ń da padà lásìkò kí máa ṣẹlẹ̀ aláì. ayélujára ló máa padà nù. mo jẹ́ rẹ̀ lẹ́yìn oṣù mẹ́ta gbọ́dọ̀ dáwọ́ mi bẹ́ẹ̀ ni tó gbọ́. ẹnì pé oṣù mẹ́ta oṣù méjì méjì. agbọ́ òpé kù tí o rí owó orí mi gbé dání rẹ̀ bá fọ́ kí n já níwọ̀n bí rẹ̀ níwọ̀n ní rẹ̀ níwọ̀n àyà rẹ̀ níwọ̀n ẹni kankan mọ́ sóòrì làbí bẹ́ẹ̀ jókòó yìí ń bẹ̀rẹ̀ níwọ̀n àyà rẹ̀ ń ṣẹ́rù ń ṣe dédé bẹ́ẹ̀ ni mọ̀ àmọ́ wọ kí màá yá náà n ti wọ kànga rẹ̀ má jẹ́ mu wọ kànga má jẹ́ mu odò àyà mi bàdà ni. bàbá jọ ìgbà wo lẹ wá máa mọ àwọn ẹbí rẹ láti kílé mi. kò má ṣe ìyọnu lórí yẹn màá rán èèyàn yìí má ṣàlámí bàbá mi wádìí ilé rẹ aya rẹ tó ń tẹbí rẹ bàbá bá ti fún mi lábọ̀ èdè yòókù òkèrè. abájẹun ìjọba má bínú ṣé mo lè tọrọ ọkọ lọ́wọ́ yín. kiri. bá mi yá ọ̀rẹ́ mi ó máa sọ sẹ́ni bẹ́ẹ̀ ṣe ń wo ìyòwú náà níṣẹ́ ó kàn fi ṣokòwò dẹ́ẹ̀dẹ́ẹ̀ ní ìlú bẹ́ẹ̀ mi ṣe wà yìí máàkì ẹ̀rù bá fi ṣe kí n jẹ̀ ṣètọ́ kí n dá padà fún yín kí n gbé padà sọ pé tí má ti wá dá padà fún yín ẹ̀yà. ó lè ràn náà na bébé ó gbìyànjú kí n bá yá ó ń dá padà lásìkò wọ tó ń tayà rẹ̀ máa gbé tí ó fara mọ́. kí n di ẹ̀ lè tó bá. wẹ́ẹ́ fara mọ́ yẹn kò dá níyẹn. ọ̀nà wa gbé tọ́ ẹ̀ wá kí n gbé wọn. kí ni a lè tọ́ bí wọ́n kú ẹ wá gbọ́ ẹ sì bá lè dájà kẹ́ ẹ tó yá o okú èkó. lálùfẹ́ ó lọ ní. n bá sọ ní sọ ẹ. ṣé ẹ ní pẹ́ wá. má ń ṣe wàhálà jù màá yá àwọn lè máa ṣàlámí kọ́ bá ti ṣàlámí kọ́ bá ti jábọ̀ mi àti ilé rẹ̀ àtàyà rẹ̀ àtẹ̀bí rẹ̀ dédé yòókù nínú mi. mi máa ṣàlámí. mi máa retí. máa ṣàlámí. mi máa retí. má dá mi lé ẹ̀rín mọ̀ náà tún ní mọ̀ náà sí. ó ti tó yín ẹ dákẹ́ bí ẹdẹ o nímọ̀ lọ́tún nímọ̀ lọ́sí ìjẹ̀bú tẹ̀ mọ́ sọnù. ẹ dákọ̀ bá lè mi èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo tẹ̀ ṣe wò. kí ni ìṣe kí ni ìṣe kí ni ìṣe kí lẹ̀ ń sọ. nígbà tẹ wá ń sọ fún Lámbébé wípé ẹ mú ayẹ rí rùmùrùmù. irọ́ o sì ń ṣàpèjúwe báyà rẹ̀ ṣe rí. ẹ sì mọ̀ fi àpèjúwe aya Lámbébé ẹ sì mọ̀ ṣàpèjúwe rẹ̀ tẹ́mọ̀ lórí rùmùrùmù. ìyìn nífẹ̀ẹ́ sí o ìyìn nífẹ̀ẹ́ sí. ọmọ Làbákẹ́ tíṣẹ̀ má bínú. àbí torí rẹ̀ lẹ fi yá lówó. àmì torí fún mo mú ilé rẹ̀ mo mú àyà rẹ̀ mo mọ̀ ṣẹ́rù mi ṣe. ẹ dákun jẹ sọ Lámbébé tẹ̀ ń pọ́n lé tẹ́lẹ̀ mú ilé rẹ̀ má yá rẹ̀ mọ́ tálẹ̀ mọ́ mọ́ mo mú àyà rẹ̀. aya rẹ̀ Lámbébé tẹ̀ ń pọ́n lé ṣé kò lè bọ́ lé nísìn kò
kó má ya rẹ̀ kó kẹ́rù rẹ̀ kó mọ̀ sálọ. Lábẹ́bẹ́ orí ibú tẹ̀ ń pọ́n létí pé ilé ẹlẹ́mu ní látàárọ̀ ọ̀dàlẹ̀ ibẹ̀ ni mo jókòó sí. Orí abẹ́bẹ́ já ilé ẹlẹ́mu ló máa ń jókòó sí. Èmi ò mọ̀ ń bò mí ò ilé ẹlẹ́mu ló ti mọ̀ ń rí. Kíde kí sọ. Ẹ dákun sẹ́yìn sọ fún mi pé ẹ yà lówó. Ìwọ sójú rẹ̀. Ilé sọ náà o, ilé bí ó sọ ńlá ta o. Ilé tí ó sọ ńlá ta ẹ sá wọlé kẹwàá lọ́jọ́. Inú lè bí mi gan kí n má fún yín lóúnjẹ. Àmọ́ ìṣètò yẹn. Ẹ sá tẹ̀lé mi. Títún torí ayé alábẹ́bẹ́ ní títí fojú lábẹ́bẹ́ rí. Mo ti ń bínú rẹ̀. Ìyá bọ̀ kí má jiyàn. Ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú ló dàgbé yín ó ti dé látà. Àyín ló dé bá mi dé. Aya mi. Lábẹ́bẹ́ ọkọ mi. Kí ni ẹ Adamu? Ayẹ. Ìwọ lọ tó sẹ́nu. Ṣé òwú ọmọ? Mo ń dúró dè yín ni. Bó o níbi tẹ́ ẹ lọ. Ẹja wa. Ẹyọ ń yẹrọ. Kò wọlé. Kí ló dé bá lè rẹ̀? Sórí ilé ayé le. Kókó bẹ́ẹ̀ tó fojú sọ́mi tí mo fi wọnú ilé. Èmi kò dẹ̀ fẹ́ wá inú lọ́rùn wọnú ilé. Nígbà wà lọ́jà rẹ̀. Gbogbo tí mo sọ jáde. Lálẹ́ mi ìbáre. Kì í ṣe pa. Lálẹ́ mi etí so pa. Wẹ́nu lẹ̀. Lálẹ́ mi. Ẹ tó. Baálé mi o. Lábẹ́bẹ́ tèmi nìkan. Adáfọ́ ẹ̀jú. Ó yá kí sáyé lọ sòwò epo tí mo fẹ́ lọ ṣe. Tí n bá sì ti dé, ikú padà fún yín. Kí n gbé fún ẹ kó o fi ṣòwò epo. Àdéhùn ti bá bàbá Ìjẹ̀bú ṣe ni pé ẹ̀kẹ́ lè má fi ṣe òwò ẹ̀kẹ́. Èyí ṣòwò epo. Baálé mi, ẹ fún mi kí n sáré fi ṣòwò epo. Tí n bá sì ti ṣe tán, yín dà padà fún yín. Ẹ bó ṣe ìrònú bẹ́tẹ́ ká fọwọ́ wọ̀wọ́. Ètò bá fọwọ́ wọ̀wọ́ tí a bá fọwọ́ jù sọ́kò ní ṣá. Ẹ kò fẹ́ fọwọ́ tèmi ṣá. Ó dà mo fẹ́ jáde pàdé dalẹ̀. Kò fẹ́ kọ́ mi ṣá. Ó dà lẹ́ ṣùgbọ́n. Ẹ má gbà mí ká fi gbogbo nílẹ̀ báyìí. Ẹ wà tó mi. Èké ló bá wá káàkiri. Èké ni o. Kọ́mìnì wà ní ilé báyìí. Kọ́mìnì rẹ̀ ṣoṣooṣù káàkiri gbogbo abúlé. Kí ni kò ní ìdè? Ibi sọ gbà lọ tí mo ti gbàrú káàkiri pé èyí ya ìwà tọ́mi dá o, aya mi dá o. Ṣé ó dé èké burúkú tó ṣe káàkiri náà abúlé? Ayé ẹsẹ̀ ẹlẹ́ o. Tọ́wọ́ yẹn ṣoṣo káàkiri. Tí gbogbo ẹ lọ, owó tí mo gbé fún ẹ lánàá tí mo dé, owó Bàbá Ìjẹ̀bú tí mo lọ gbà. Tí mo ní mo fẹ́ lọ ra igi ẹ̀kẹ́, mo fẹ́ lọ ra igi ẹ̀kẹ́ báyìí. Kí n tẹ́lẹ̀ lọ kíákíá kí n lẹ̀ torí owó Bàbá Ìjẹ̀bú. Èmi owó ẹ gbowó kankan fẹ́ mi o, mi ì sì gbowó kankan yẹ̀wò. Ẹ gbowó fún mi, ẹ gbowó fún mi. Ẹ wà tó mi lóòótọ́ mo jẹ́ rí ọ̀wọ́ kan. Má yọ̀ ń bẹ́ o, má yọ̀ ó léwu o. Wà á bí tó dàbí àpò ẹ̀gẹ́ yìí. Wo bí sórí tó ṣe yìí ó má kọ̀ nínú yàn. Sórí ọlọ́wọ́ tó ń gùn ẹ̀ má wọ́n kọ̀ o, lọ bá gbé kíákíá kí lọ bí mo fẹ́ lọ. Lábẹ́bẹ́ tó mọ̀ pé ó tún ti bẹ̀rẹ̀. Èmi ò gbowó lọ́wọ́ rẹ o, ó dágbére kó fẹ́ lọ gbowó lọ́wọ́ Bàbá Ìjẹ̀bú. Èmi ò sì gbowó kan yẹ̀wò. Ó lóun fẹ́ lọ gbowó lọ́wọ́ Bàbá Ìjẹ̀bú. Àlọ́ rẹ ni mo rí, èmi ò rábọ̀ o. Ṣé o sì mọ̀ pé owó Bàbá Ìjẹ̀bú ẹ tó bá gbà yìí nísìnyí tó o bá ti gbowó Bàbá Ìjẹ̀bú tó o bá mọ ibi tó o gbé sí ìwọ àtàwọn ẹbí ẹlẹ́jọ́ máa san ṣùgbọ́n èmi ò mi ò gbowó kan lọ́wọ́ rẹ ìsìn níbọ̀ pinnu ẹ̀ kí ló dé o dágbére pé olùkọ́ ọ̀lọ́ lánàá o wá dé nísìn o ló fẹ́ gbowó lọ́wọ́ mi èmi ni mo gbowó yẹ olówó lọ́wọ́ mi ni wò ó sọ́ra rẹ o tó mọ̀ pé mo ti ní sùúrù fún ọ tó nu dé sọ́ra rẹ. Tọ́jú àjù bí ojú ṣàgòyè olùkóso yàrá àná o máa tẹ́ ṣàgòyè nígbà tí máa fẹ́ wọlé yóò tó báyìí. Ọlá mi wá èmi ń gbẹ ìwọ sọ́ra orígbàmùgbẹ́mu bí gúre tí ló bá mi gbowó ó mọ̀ pé Bàbá Ìjẹ̀bú ebi kì í pa ọ̀dẹ bẹ́ẹ̀. Lábẹ́bẹ́ tí o mọ̀ pé tó o bá ti yó báyìí ẹnu rẹ̀ ó mọ̀ rú bí ọ̀sẹ̀ ni bóyá ibi tó o ti lọ gbowó jù sí tó o wálé fúnra rẹ̀ ló furu kẹ́dá ìpè mi mo gbowó mi ìgbowó rẹ o sì gbowó kankan wọ̀ jẹ̀wò fúnra rẹ̀ báyìí o wálé. Tí bá ti mú kú mu. Tó o bá ti mú kú mu rẹ ni. Bí àbúrò. Bẹ́ẹ̀ni. Kò ní mọ tí mò ń ṣe mọ́ ó dà o tí ó rí owó tá à ń sọ yìí. Oye ó Bàbá Ìjẹ̀bú tá à ń sọ yìí mo sọ fún ẹ tó bá ń gbé èmi kò fẹ́ wálé Bàbá Ìjẹ̀bú tó ṣe é ṣe kí n mówó Bàbá Ìjẹ̀bú kí n gbé dànù síbi kan mo gbé wọlé yìí o kí n tó jẹun mo kọ́ gbówó lé ẹ lọ́wọ́ o kí n tó jẹun mo gbówó lé ẹ lọ́wọ́ o ẹwà tó mi. Sáwọn tí wàá fún yẹn lẹ̀ báyìí tọ́bọ̀ ọtí mi ó dà o ikọ̀ àtìlẹ̀ nílé Bàbá Ìjẹ̀bú. Ó dà ẹ̀ sì yọnu.
ẹ sì ń ṣẹlẹ̀ dáadáa wa ẹ wo bí ṣé ẹ lójúmọ́ tó mọ yín lẹ́yìn kójójúmọ́ ayọ̀ ni o ẹ ní ojoojúmọ́ bànújẹ́ o abájẹ̀bù ṣé ẹ rí wà tẹ bá mi lò lánàá ẹ bá lórí ẹ̀fún mi mọ́ tẹ́mi wàá lọ lé tí mò ń gbowó káàkiri tí mo mọ̀ pé mo ti gbowó fún yín kí ló tẹ̀dà mi láàmú bẹ́ẹ̀ yẹn. búrọ̀ fọ̀hún jáwé rè lọ. mo sinwin. ẹ wo bí tẹ́tí ìbá yorùbá gbọ́ràn èyí ti fi sí mi kí n sọ fún yín abájẹ̀bù owó tá a gbé fún mi lánàá tẹ́ ní òkú èkó yí pé tí ẹ bá fẹ́ kí n gbé tẹ́ sọ pé tá a fẹ́ kí n fún lówó kí n gbowó fún yín tẹ́ gbowó lọ́wọ́ mi tẹ́ fún òkú èkó padà tẹ́mi wá délé tí mo máa ń wówó. mo fọ̀hún jáwé rè. tí mo ní kí n lọ ra ẹ̀gẹ́ pé kí n lọ gbìn n kò rò wó. ẹ máa ṣe sọ rẹ. nánà ní kí n sáré fún ẹni ẹ bá gbọ́ bàbá jẹ̀bù kí n sọ máa ṣẹlẹ̀ ni. a dáa fún yín o ẹni ẹlẹ́la ló máa padà nù ṣùgbọ́n ó dáa o ṣé ẹ rí mọ̀fọ̀ bófù mẹ́fà tí wọn náà yáwó lánàá nígbà tí mo kú mi ìyẹn kò tẹ́ ẹ̀ kàn mí ẹni bá yáwó lọ́wọ́ yín tí ò dá padà pálẹ́lá padà ní máa pa ìtùbọ̀ tí ọ̀bàjẹ́ bọ́ wá gbó padà lọ́wọ́ ẹni tó yá lówó kí ló máa pa bàjẹ́ bò. ewúrẹ́ máa pa ewúrẹ́ máa pa. ló máa pẹ́ náà. lábẹ́bẹ́ báwọn dọ̀gárì yẹn ni. dọ̀gárì. dọ̀gárì kí ni. ṣé ẹ kọ́ fún mi lọ́tọ̀ ni. aya rẹ dèdè ulé rẹ ọmọ akọ. dọ̀gárì. dọ̀gárì ni bọ́ọ̀gì wọ́n ní dọ̀gárì. dọ̀gárì kẹ̀ ó ti ní dọ̀gárì báyìí. olódùn kú ọmọ ògbó òní mi dáná abájọ ẹyà mi sáwà ojoojúmọ́ ló máa ń rán lẹ́mú mo ti fọwọ́ mẹ́mu wà ń bẹ̀rẹ̀ náà mi fọ. ìyá mi. ó sì ọkọ mi mo dúpẹ́ o elédùn ọ̀pọ̀ ilé o àṣẹ o ìyá mi. aṣọ ìrẹ́ ò ní yá o àṣẹ o. ó sì ọkọ mi o yóò dáa fún ọ o. àṣẹ báre ìyá mi. Àkànní Àkànní o. ìyá mi ẹ káàbọ̀. dákọ̀ ọkọ̀ mi dúpẹ́ máa ń gbẹ̀rù lórí rẹ̀ ọmọ dáadáa ni ó nà lẹ́rù mi. Àkànní bẹ́ẹ̀ wọlé. ó dà ìyá mi. àṣẹ o. Elédùn ọba ń pọ́n lé o. àṣẹ ìyá mi. aṣọ yìí ò ní yá o. àṣẹ o. ẹ abàmì ẹ̀kọ́ gbẹ̀rù wọlé àbíkó ló tún gbẹ̀rù wọlé. ìyá mi káàbọ̀. sí òsì. káàbọ̀ bó o lọ́jà. dáadáa lọ́jà àbẹ̀wò làwọn onírúurú mọ̀kẹ́ sí. ọ̀rọ̀ rẹ yé mi eré orí ìdí àṣekù ọmọ ẹ̀dùn kò burú o ish ojú èrí náà sọ ọmọ. Yájọkẹ́ ẹ̀mí ló ń pè. ẹ̀mẹ́ta. etí rẹ̀ ò níwèé kẹ́fì ń bọ́. ọmọ fi ń gbọ́rọ̀. èkè máa gbàgbọ́ ya o. àṣẹ o. ọ̀rọ̀ kan rí mi rò tún mo rò ó sí. ntẹ́fọ̀ bí mi lè gbọ́rọ̀ yìí gbà o ìdílé rí mi ṣe wà sọ́dọ̀ rẹ̀ Yájọkẹ́ kó mọ̀ fọ oríṣà réèyàn bá mi ṣe kó ń fi lọ́mọ lọ́wọ́ kó wá yá kó pẹ́ oríṣà yẹn á parun ìdílé rí mi ṣe rò ó sùá nǹkan fọ lẹ́yìn kí n ṣe irú fẹ́ ṣe ìṣá nǹkan ti fọ Àjọkẹ́ kó mọ̀ fọ owó lè rí mi ṣe owó èlé rí mi ṣe àìmọye èèyàn retí ìjà náà mi nílé da ọmọ tán wọn bá ti gbà àti dá padà ó di wàhálà wọn mo wá rò fọ lílé bá mi mójútó ọrọ̀ ajé rí mi ṣe ọmọ ẹ̀gbọ́n mi Àjọkẹ́ ìdí rẹ̀ mi ṣe wà lọ́dọ̀ ẹ̀ fọ kẹ́yìn ọ̀dà Àjọkẹ́ lẹ́jọ́ kẹ́yìn ọ̀dà Àjọkẹ́ mi kó bá mi mójútó ọ̀rọ̀ owó èlé rí mi ṣe. bàbá ẹ má bínú ìnílé ìyọ̀ǹda Àjọkẹ́ o. kíde. ìnílé ìyọ̀ǹda Àjọkẹ́ ojú kẹ̀rẹ́ ni òun ni mo fi ṣèkejì ara ńgbà bàbá rẹ̀ ti kú nínú ẹ̀gbọ́n yín ó lẹ́wà tí ní ìfàjọkẹ́ lẹ̀kún mọ̀ tẹ̀lé yín lọ ó wá kèmí nìkan pọ́ńdóró nínú ilé ẹ má bínú bàbá yín nílé ìyọ̀ǹda rẹ̀. Àjọkẹ́ àti sọ̀wọ́ mọ́fọ̀ làgídì gbọ́ james ọ̀gì nìkan rẹ̀ o ní kò máa délé ẹni lẹ́gbẹ̀rún kan wà bẹ́ẹ̀ kó o wá jẹ́ kí n lo agbára mi rí mi náà nílùú ẹ̀ nítorí bàbá máa Jọkẹ́ àyà nẹ́rù lọ́jọ́ yẹn o ẹ̀jẹ̀ sùn rẹ̀ má ṣe màá má Jọkẹ́ ṣé tí ibi bọ́ màá bọ́ ṣùgbọ́n kó o bá fọ́ kí n má ṣe kẹ́gbà nẹ́rọ̀ wàá gbà nílé. ẹ dúró bàbá ọkọ mi ẹ dúró. kò wá ní èmi ò lè yànjọ́ mọ́ mi ò kí n tiẹ̀ lè yànjá rẹ̀. ẹ jókòó yín kí lè rògbà bàbá Àjẹ̀bú náà wọn wá ní kéèmù wa máa bá wọn mójútó owó èlé kọ owó èlé lè lé ni ẹ wo ìyá Àjọkẹ́ Elédùà máa ṣe wọn o wo
inú mi máa dùn pọ̀ o inú mi máa dùn gidigidi kẹ́ máa ṣe yí ó máa gún mi lórí pọ̀ o èmi náà lérò pé ẹ sọ fún mi pé kí ẹ sọ fún bàbá Ìjẹ̀bú rádaràda tó ẹ wò yájọ kẹ́ ẹ fi mí lẹ́jọ́. lọ́rọ̀ ló ń sọ kẹ́hìndé omi padà lásìkò wúwo iye rẹ bá rẹ tóun ti dédé lóyún ẹ rí má gbé lẹ́yìn ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún kí màá rówó mi ṣọ́gbọ́n mi sọ rẹ. bàbá Ìjẹ̀bú ìgbàdá wa ní àtẹ̀mí àtìyá ẹ máa gbé bàbá Ìjẹ̀bú ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. ǹgbọ́ lẹ́yìn ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún lẹ́yìn mo tún tọrọ mi sọ kí n bá rówó mi àwọn má dá mi mọ́ o ṣé ìwọ rẹ̀ agbóhùn náà mi. rárá. bá rẹ̀ gbóhùn mi yẹ́rẹ̀ gbóhùn náà mi kò bá délé òjíṣẹ́ mi yé rẹ̀. bàbá Ìjẹ̀bú ó dá mi sí lọ bá délé ń jíṣẹ́. ọmọ wa jọ mi mọ o tó ti gbọ́ bá ń. ó yá. tí bá yá mi sọ̀rọ̀ owó rẹ̀. ẹ ṣeun mi ẹ ṣeun ẹ ṣeun. tó bá mi lórí ìdílé rẹ̀ tó ń tẹ bí rẹ̀ aya rẹ̀ dédé bí rẹ̀ wọ́n ti sọ mi. àmọ́ lẹ́yìn orí mi gbélé yìí kó o bá tẹ́sẹ̀ àgẹ̀rẹ̀ màmá dá mímọ́ o ó pé kó a wà lè sọ o kó o bá máa mú èlé òwú rẹ̀ ṣé bàbá mi lè òkú aya mi. kò sí lágbo. sẹ́ẹ̀rì báwọn arákùnrin ọlọ́run ló fi akẹ́ inú bí gbogbo yín sì sì mọ sáré wá tẹ mọ wá gbowó lọ́wọ́ ọkọ ṣé wàá rìn tí mo fẹ́ sọ fún yín ní ìsìn pé tá a gbóhùn fún ibi ẹ̀fìsẹ́ ó ní ẹ̀fìsẹ́ o ẹ mọ̀ fi mọ̀ ògógóró ẹ sì mọ̀ fi mẹ̀mú ẹ sì mọ̀ fi kóbìn torí ìdí ẹmu àti ilé olóògógóró mo ti mọ̀ rí ẹ bá sì ti fẹ́ mú èlé orí rẹ̀ wá lóòrèkóòrè ní kẹ́ mọ́ mu wá ẹ bá ti mú wá o. ìyá wa bàbá Ìjẹ̀bú ṣe rí ohun tí mo ti torí owó ìwá fún òun ní ìfìsè èmi pàápàá ń jọ yín lójú èlé orí rẹ̀ ń máa mú wá lóòrèkóòrè kí n sì ní fi mọ́tì bẹ́ẹ̀ ni ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé omi o ẹ ṣé gan-an ni ẹ ṣé gan-an. baálé mi sẹ́rí mo fẹ́ lówó díẹ̀ ẹ sì ní kí n mo fẹ́ fowó sí ṣé bí gbogbo èèyàn bá ti ń wá lẹ mọ́ gbówó fún ọ lẹ mọ́ gbówó fún ọ. ṣé káwọn owó rí nǹkan ṣé mo bọ̀ wá ṣàfihàn ṣòwò ṣàfihàn ṣòwò níbi ràǹgbílẹ̀ owó láfihàn ṣe. ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ orí tó jẹ́ kójú wa pé ká tún pèlè ọdún tuntun àdúgbò wa ṣe ni. mo ti rẹ́kọ̀ọ́jọ́ ọjọ́ ti pẹ́ inú mi wá dùn ọkọ̀ mi ń yá gágá. àwọ̀ àkànjì ṣe gbogbo ohun tó bá lè ṣe fún ajá máa ṣe fàájì lọ. ìyára mu ṣé mo ògidì tí mo mú jọ sí ṣé wù ẹ bẹ́ẹ̀. kódà eléyìí lójọ́ ni. ẹ lójú. bẹ́ẹ̀ni. ṣé tàbá wà mú yìí tán oṣù ní lágbàlá bí. jaburata. ọ̀rọ̀ parí. ṣé o rọrọ mi tó ń wò yìí o ti rí o ti tọ́jú mẹ́ta. gbajúmọ̀ èèyàn yìí bẹ́ẹ̀ mo wá fẹ́ kó mọ̀ pé mi náà ń ṣe èèyàn kan. láìláì mo mọ ẹ̀kẹ́lẹ̀. sóyè gbogbo ẹmu tó bá ń bẹ ní àgbàlá rẹ àti tó ń bẹ ní ìbàbò fẹ́ kó fi já wa lára yẹn. ó tán olówó yàtọ̀ sọlọ́rọ̀. kò bẹ̀mú fún kálukú wa ká mú ká ṣeré ká wá yọ̀ ká lọ́wọ́ yá. èmi náà kí yó mo kí yó. ẹ tọ́jú mo kí ọlọ́run rẹ ta ìrẹ́kúlẹ̀ yìí. ìyá wa fúnla. ó funfun lólóló òòjọ́ wà. ògidì wà. a jẹ kí fìlà àti mímú. èmi ló kàn ṣe bá ọ̀rẹ́ mi ni. lóòótọ́ ló dáa kó sọ pé kí gbogbo owó mẹ́mú àmọ́ àwa tá a wá sí nìyí gbogbo wa láti múra láti mẹ́mú fúnra wa kì í wá ṣe pé ká mẹ́mú tán ká máa wá gbọ́ láàrin àwọn obìnrin ní kọ̀rọ̀ pé ìwọ ló ń rẹ́mú fún wa mu kò sẹ́ni tí ò tó tán o. wo ọ̀rẹ́ wa ó tún ti bẹ̀rẹ̀ wọ́n ní o wá dé pé òun kájọ́ sí ṣé owó lọ́ni òun wá ní àbáṣọ. ayé kò yé mi o. wò mí wò ọ̀rọ̀ rẹ ò lè dùn mí nítorí pé alátẹnujẹ nìwọ fúnra rẹ ìyá ẹfẹ mi lẹ́mu. àwọn oníṣẹ́ pọ̀ báyìí. ó ṣe ẹnu yẹ́yẹ́. agídí pọ̀ jù. ṣé gbogbo ọ̀kọ́ la máa ń fèsì sí o ọ̀rọ̀ rẹ̀ lésì o ṣùgbọ́n kò ń ṣàsìkò
ìwọ ṣe báyìí. ẹja máa ṣe fàájì. ìwọ ṣáà ṣe báyìí tiẹ̀ ìwọ ṣe báyìí máa wò tiẹ̀. ẹja tú ẹ káka mú yá káà tọ̀ yá. sọ́wọ́n ọ̀rẹ́ mi. òun bá bá gbólóhùn ni. ọ̀rẹ́ mi sọ́wọ́n òde tí mo rí fẹ́ wò òṣùpá mẹ́ta sísìn ní o àjọ lọ ní o. àwo mi kílégùn mi ṣe tó lóhun pààrọ̀ jù. èmi náà máa tẹ̀lé yín o. ókú èkó. lábẹ́bẹ́. ókú èkó ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi kítíkítí. ọ̀rẹ́ mi kàtàkàtà. ókú èkó. ṣọ́ọ̀tì dẹ́ lóhùn. wo ń máa rí ọ. ẹ wá. oríire ẹni tí rí ìwé ìsìn máa ṣẹlẹ̀ òpè kò ṣorí bó ṣe wá gbówó bàbá jẹ̀kú bí ọba náwó lọ́wọ́ fẹ́ mú wá bí àbá ni o bí ọ̀nà náwó lọ́wọ́ tí ọlọ́run ti kẹ́yìn báyìí bó bá ṣe fàájì á kú kíákíá ni ó kò bẹ́ẹ̀ kó kú kíákíá o sórí ilé ẹ̀mú tó wò yìí ẹ̀mú òdò lọ́ńtà ń bí mo rè. ọ̀rẹ́ mi. mo ti dè pa ní mo ti wà yóò dà fún ọ. kóra tí kò dẹ̀ kóra mẹ́rin kára ṣe yẹ́rìyẹ́rì tó máa dọ̀lẹ̀. ó tó èkó ìwọ́ra wa ti. yóò dà fún ọ. yóò dà fún ọ. ṣé kí n gbẹ́lẹ̀ sàbẹ̀. ìjókòó fúnra rẹ. lábẹ́bẹ́ sọ̀rọ̀ ẹ̀ ni. ọ̀rẹ́ mi tẹ̀lé wa. ọ̀rẹ́ ni. ó ṣeun ó ṣeun. kò fún ẹ níwọ̀n jẹun. ọ̀rẹ́ mi. yóò dà fún ọ. yálà mi lò ó yẹ fún wa ní àgbẹ̀mú ẹ̀gbẹ́ wa. èmi ló yẹ kí n béèrè wo ìyẹlẹmu gbogbo ayíkáyíká bá a gbàgbé ẹmu kọ. àwọn ìyàwó ó ṣe ọ̀rẹ́. bọ́ọ̀lì. ẹ̀yà àjọ gbogbo ilẹ̀ a máa máa mú. kí ni ṣe wá ṣé ká máa wá mẹ́mu ká má mọ̀ wọn à ń ṣe mọ́ ni àbí wò làbọ̀ wá mú ẹmu tán ká máa sọ kátikàti ká máa ṣe kátikàti tẹ́lẹ̀ kó tó dé àwọn agbọ́n ti gbìyànjú àti palẹ̀ mọ́ gbogbo ara tó wà lẹ́yìn gbogbo ẹmu tó wà lẹ́yìn láti sanwó rẹ̀ ṣé kò yẹ bí ìwọ náà nísìnyí ó wà pẹ̀lú wa àjọ máa gbárùn gan-an a máa ṣe fàájì. owó jẹ ìjọba la owó jọba la. ẹ̀yin ọ̀rẹ́ mi ojú òní ti gbogbo wa. àṣẹ. a ní mo ti délé èkó. àṣẹ o. Lámbébé a ní mú sí i. àṣẹ. gbogbo àná máa rí bá ti ṣe o. àṣẹ ọṣẹ. ẹ wo a ní dàbí eṣin tó mutí tó kú sójú ọtí. wà á máa rí tiwa ṣe àmọ́ ẹ wà fèmí àtọ̀rẹ́ mi lẹ̀ nítorí a níbi tá a jọ dé ìjòyè yìí mú kọjá lọ. ibi tí mo ti láti ṣe ọgbà rẹ wọlé mo ń padà bọ̀. ọ̀rẹ́ tèmi o ọ̀rẹ́ tèmi rè o. ọ̀rẹ́ tèmi lélẹ́yìn. owó tí mo gbé dé àyìn ni mo ń gbà lọ́wọ́ yín nígbà tí mo débí mo gbowó kò sí ẹ̀yin lẹ́sìn dí mi ìgbà tẹ́ ẹ dí mi mo ti nígbàgbọ́ pé ẹ bá mi tọ́jú owó òun ó ní wọ́n gbà. lóòótọ́ lẹ jókòó à ń tẹ̀ bẹ́ẹ̀ sì sọ tí mo jí ṣùgbọ́n mi ò rówó bí n bá rówó ìwé mi. owó tá a sì ń san owó bàbá Ìjẹ̀bú ni o èmi àti ọ̀rẹ́ mi bí mo ṣe dé àdìmọ́ra wa ọ̀rẹ́ mi Lámbébé ó sì pè mí mo sì jókòó báyìí mo gbé wọn òjò kó nu tó gbé mi lọ nígbà tó nu gbé mi lọ mo gbé wọn sẹ́gbẹ̀ẹ́ mi ẹ̀yin lè sì wá jí mi mo mọ̀ pé ẹ bá ń gbé tẹ bá bá rí i. mi bá rówó ìwé fún yín àbí kí n gbogbo kátikàti báyìí. ayé o ayé o ayé o ayé o ayé o yé owó bàbá tèmi padà bàjẹ́ fún o rí owó yé orí mi o. Adigundigun
so wọ́n ń bínú ni. Ó dà má bínú jọ. Kí náà ti ń porúkọ rádaràda Àkànbí àbí Àkànní àbí kí náà ti ń pè. Òun ló dá ń dúró látàárọ̀. Kò sì máa wo ọ̀rọ̀ gidi mo ṣe bó fẹ́ bá mi sọ o. Kí wàá ló dé kúdé o? Wo jẹ́ àdìsẹ́ ìjò náà ká mú pípẹ́ ẹ mọ́ dẹ jàre. Ó ti yé mi. Wo yá gbèsè gbẹ̀gbẹ̀ kí tèmi pé ọ̀fọ́n ọ̀rọ̀ àjọsọ wa. Ọ̀rọ̀ àjọsọ gbogbo nǹkan tó fẹ́ sọ pátá ló ti yé mi. Ó ti yé mi. Ṣé bó ti mọ̀ tẹ́lẹ̀ pẹ́ ní lẹ́rú òun ló lẹ́rù. Pípẹ́ ní lẹ́rú ló lẹ́rù. Òpè ní pè ní. Àkọ́tà yóò ní òpè ní pè ní. Òpè tí ó pẹ̀ kẹta fún òbí rẹ̀. Bóyá ọ̀rẹ́ mi ọ̀rọ̀ elédùà orí bó ṣe sọ̀hún bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ pé a máa fòpè dààmú ọlọ́gbọ́n a sì máa fòmùgọ̀ dààmú olóye. ọ̀gá rẹ̀ ọ̀rẹ́ mi kódà ọlọ́run ọba máa farara dààmú èmi rẹ̀. lónìí náà lọ mọ̀ pé nǹkan kí ẹsẹ̀ ràgbó kò kú mọ́ rẹ tó lóun ó ṣe bẹ̀bẹ̀ ni a tún pa ni. Mo kọ́ ta mo kó pé o. ọ̀tá ń jẹ́ ó pé ní ọgọ́dọ̀ fọ́ àwọn ló. Adigun jẹ́ ń rí o. Àjọkẹ́ àárín àwọn ọ̀rẹ́ mi wà lákòóso tó bá wá mi. Ọ̀rọ̀ ṣe sán fìtílà o àfi bí iná bá kú o jẹ́ ń rí o. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ dákun ẹ fún ìṣẹ́jú méjì. ń bọ̀ pa lọ ń bọ̀ pa yòókù. ìyàwó jẹ orí rẹ lónìí. mọ ta lọ mọ ta lọ. Adigun mo mọ̀ ti fẹ́ ra kù. Ó fẹ́ ra kù àjọkẹ́ fún káyọ̀ ni ojú ò bá lọ rí àmì rẹ̀ káà lè fàgùnfẹ̀ gín. Adigun kò mọ̀ ṣe bí yẹn. Ló wà ní. Kí la máa ṣe sọ̀rọ̀ oyún inú mi? Àjọkẹ́ fọkàn balẹ̀ àwa nǹkan fífi ojú rẹ̀ kọ́wé dọ́pọ̀ Àjọkẹ́ ìyá tó di ká. ayin ìyá ọjẹ. ẹkùjọ mẹ́ta ẹkù mi ṣe má bínú fọ mi pẹ kí n ra wà ní. ń lọ fọ tí búyẹ pẹ̀lú dání. àlàyé má bínú mi dédé náà ni yóò ti rí mi. ṣé ẹ rí inú ẹgbẹ́ mi wá gbọ̀ngàn ká má fọ̀rọ̀ lẹ ọ̀rọ̀ Àjọkẹ́ àti yẹrẹ rí mi láti jọ̀wé kẹ́mẹ́ rí ṣe sí. ní ọ̀rọ̀ Àjọkẹ́ mo gbìyànjú o. ẹ gbìyànjú. Ọlọ́run bí ẹ mi gbọ́ mo gbìyànjú dédé owó èlérí mi gbà bí n ṣe mi yá nìyàn kan dá padà bí mi ná lórí Àjọkẹ́ lórí mo gbìyànjú o. ẹ̀gbọ́n mi wọ́n gbìyànjú ká fọwọ́n gbìyànjú ni àti san láti jẹ́ ìrọ́mọ yẹn tí mi kú kiri kí n lè wọ bẹ́ẹ̀ mo ń gbọ́ mo ń gbọ́ dédé náà. kọ́ fọ mo ṣe. ẹ ṣì kọ́ fọ wọn ṣe náà ṣé mo pa tó ń wé gbé mi wá gangan kọ́ fọ ká ẹ léèyàn dára mi kí n máa gbé lọ rẹ́kọ̀ọ́ ń wé gbé mi wá rẹ́yìn. kò fẹ́ gbé Àjọkẹ́ lọ Èkó. bẹ́ẹ̀ni. ń bọ̀ kẹ́ má gbé Àjọkẹ́ lọ Èkó àmọ́ ṣùgbọ́n kan níbẹ̀. ṣùgbọ́n èsì. ṣùgbọ́n èyí bẹ́ẹ̀ ni fọ kí Àjọkẹ́ bá ti lè yọ̀ǹda Àjọkẹ́ rẹ torí ọjọ́ kìíní àná ní mo lọ bá yí Àjọkẹ́ fọ yọ̀ǹda Àjọkẹ́ mi o kó bá mi mójútó owó èlérí mi ṣe yìí o. kó o bá rí Àjọkẹ́ ṣe mí kó o bá rí òun ṣe ṣé tó fọ́n sọ̀rẹ́ tó fọ́n sọ̀rẹ́ ṣùgbọ́n mo fi ṣóòtù mo fi para ń sẹ́ ní kankan kó o bá ti di bẹ́ẹ̀ kó o bá ti yọ̀ǹda ẹ̀. ṣe wáyé ẹ jọ ṣe ẹ gbọ́ èmi mọ̀dọ̀ wọn o. wọ́n lè dà mẹ́wọ̀n. Ọlọ́run bá tẹ́lẹ̀ rí o ti pẹ́ ẹ ṣé mo kò ti pẹ́ bí mo ti wà lé ṣùgbọ́n kẹ́ ẹ bá lè ṣe ìrànwọ́ lọ́wọ́ kan mi kẹ́ ẹ rẹ́ ènìyàn kọ̀ọ̀kan mú mi dédé kí n lọ sọ. wà ní bẹ́ẹ̀ jìbìkẹ́ bọ́ndà. owó lè yẹ Àjọkẹ́. Àjọkẹ́ ṣé èyí tó lóyún tó ń ronú kiri gbogbo. gbẹgbẹgbẹ tó ń mọ̀ fọ́ lóyún ń mọ̀ fọ́ lóyún nítorí ọmọ lè yẹ Àjọkẹ́ àmọ́ bẹ́ẹ̀ o. àmọ́ ẹgbẹ́ mi àmọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ jáde. ṣé o mọ̀ bẹ́ẹ̀ wò lẹ́tẹ̀ tí mọ̀ bẹ́ẹ̀ torí fọwọ́ tí rí ojú rẹ̀ ṣé ẹ̀rọ ayé mi náà dé. èmi rẹ̀. jọ níṣó mo ń bọ̀ o. má pẹ́ o. mi lè pẹ́. má pẹ́ o. mi lè pẹ́. òdìbò òun dáná ẹbí òun kọ òun lè jókòó èkó kọ dédé orí mi fi mi dánìyàn náà tún lọ́sì dédé mi ti nà lórí Àjọkẹ́ kéde. abẹ́mọ́lẹ̀ èèkàn abẹ́mọ́lẹ̀ èèkàn abojú legúnlegún
arífá fún orí pejipéji tó ń fomi ojú ṣègbére ọmọ orí gbógun orí rogún orí bọ́gbọ̀n ọ̀rọ̀gbọ̀n ó di gbiri bíìtì gbére. arábìnrin kí ló pe owó kọ ọmọ rẹ kan. Àjọkẹ́ ni bàbá. kò lè bóyún tí ń bẹnu rẹ kò lè bí oyún. Bàbá. nítorí wípé oyún tí bomubomu bá ní báyìí afẹ́fẹ́ ní í fi bẹ́ẹ̀ sì ni àgbo olódì kan kì í bímọ tí ń bẹnu rẹ àfitọ́ bá dùn ún kò lè bí. Bàbá ìsànú mi ẹjọ́ òbí nítorí kó lè bí náà mo ṣe wá àyín bàbá ẹ dákun ọkàn ṣoṣo ni lọ́wọ́ mi. àmọ́ nínú ọba àgbà tó ti wá lọ́dọ̀ èmi ọ̀dárí olóbòsó ogun ọ̀nà ìyá paniborí panibọ̀fọ́ alágbogbo lékuléku èmi abẹ́yìn aró gélémọ̀ òkòrè sẹ́ni mi ọmọ wòyíra kan mọ́ bá ẹrúkẹrú abilala lẹ́nu òkòrè sẹ́tún ni mi ọmọ wòyíra kan mọ́ bá ara gbákígbá ní kẹ̀kẹ́ sọ orí o ti ṣubú dé àyàn bẹ́ẹ̀rì jáde ni. àṣẹ o bàbá ọ̀rẹ́ rìn jáde àṣẹ bàbá. ẹ̀fún ní bẹ́ẹ̀ndì ọ̀rọ̀ ọmọ rẹ̀ ẹ̀fún ọmọ alágbogbo dẹ wọ́n ní alágadá ńlá lórúkọ tá a pa yé àràbàtà sí lórúkọ tá a pè lẹ́lẹ̀ bàbá fi ẹ̀fún mú ayé ara ayé ayádágá. ó ní kíláàsì ẹ́mbásì ní kíláàsì ńlá ṣe hàn o olórí wa lọ́sẹ̀. ṣe yẹ ó lè lélẹ̀ ètò àtúrò pẹ̀pẹ̀pẹ̀ a máa ṣe ọ̀rọ̀ lódìlódì ni ọmí ṣe ó sọ mọ́ra gírí ọkọ̀ ìjìnlẹ̀ lẹ́kọ̀ọ́ mi. ìyá mi ẹ̀yin lẹ ń kó gini ẹjẹ máa yí kó ìyá mi jẹ kó. wọn yọ̀ǹda rẹ káre káre wà. ìyá mi yẹ ìdílé kí wọn bá ń ṣe. ìrìn èdìdè mọ fún mi nàjú ni ìwọlé wọn yọ̀ǹda rẹ mo yọ̀ǹda rẹ ìwọ àtàfẹ́sọ̀nà rẹ ìwọlé ìyá parí atótónu ẹni ṣe ìwọlé. ìyá mi ni àwọlé. yẹyẹ ra ikọ́ sí ẹ. wọ́n ń bẹ wọ́n wà lálàáfíà. ìyá kò wọlé ọ̀dẹ ní orí lọ́bí dúró pẹ̀pẹ̀pẹ̀ ní ẹyẹ ní ọ̀dọ́ lọ́kùnrin. ó wọlé ó yọjú sí ọ o.
ìyá wa ẹni àwọn àlọ ọ̀nà là ń kó. wípé èmi lẹ̀ ń wá lọ. bẹ́ẹ̀ ni ìyá wa. àbíbò ni ọ̀rẹ́ mi. bẹ́ẹ̀ ni. nígbà jẹ́ pé mi lẹ̀ ń wá lọ. ilé yín la ti ń bọ̀ ìyá wa. baálé yín la fẹ́ wá yáwó lọ́wọ́ wọn a sì mọ̀ pé yín la tọ́nà wọn la ṣe ni a wá yà wá àbíbò ni ọ̀rẹ́ mi. bẹ́ẹ̀ ni. wọ́n rí bẹ́ẹ̀ yóò bá sílé yìí. ṣé wàá rí ń tẹ̀ sàn kí ṣe pé ń gbọ́ ẹ fẹ́ yáwó. bẹ́ẹ̀ ni. kì í ṣe pé baálé mi ò lè yá ń lówó baálé mi lè yá ń lówó ṣùgbọ́n baálé mi èyí ọmọ omidan lówó. ìyàwó kí ló dé. àgàgà ìwọ ẹ̀ tọkún wájú tọkún lẹ́yìn ó fẹ́ yáwó lọ́wọ́ baálé mi. iṣẹ́ elédùn àníyá mi. sẹ́rí àwọn tí baálé mi máa ń yá lówó àwọn tí ó bá léegun apá tí ó sọ́ọ̀gùn àwọn ọkùnrin tí ó máa ń dáko kòkò. ìyá wa kí ẹ sì máa wá wò ó obìnrin bí ọkùnrin ni wà ìyá wa alápá aṣẹ́ tá a fi lè ṣiṣẹ́ dáadáa ìyá wa ẹ dákun. sẹ́rí pé ọjọ́ ti rọ̀ baálé mi ò gbúdọ̀ mọ́ gbòǹgbò nílé bẹ́ẹ̀ bá ti ráwọn ìyá yín ẹ má bínú o kì í ṣe pé mò ń ṣe gbèrè sí yín o owó tó baálé mi lówó àmì mi èsì gbéraga bẹ́ẹ̀ bá ti délé ẹ lọ sọ fáwọn òbí yín tí wọ́n bá máa ń tajà lọ́jà kí wọ́n wá yáwó. ẹ má jẹ́ rí lẹ́nu ọ̀nà mi ò sẹ́ẹ̀ ti gbọ́. ìyàwó ẹ dákun ìyàwó ẹ dákun. ẹ má jẹ́ rí lẹ́nu ọ̀nà mi o. ìyàwó ẹ dákun. torí bí n bá rí nǹkan mi lè ṣe. ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀ ẹ̀yin ni bàbá Ìjẹ̀bú ẹ̀yin làbúrò bàbá ọmọ èmi náà gbé Jẹ̀bú rí mo gbé Jẹ̀bú rí àwọn Ìjẹ̀bú sọ̀rọ̀ wọ́n fi òwe wọ́n fi parí ẹ̀ wọ́n sì gbọ́ wọ́n ní kọ́ọ̀mọ̀dé ń sọ̀kò kò ń sọ̀kò kò ń sọ̀kò kókò yẹn dẹ̀ tán lọ́wọ́ rẹ̀ nǹkan kan wà níbẹ̀ tó ń kókò fún. ẹ̀gbọ́n Jẹ̀bú lóòótọ́ ó ti gbárí mi ti gbọ́ olóòwe rẹ̀ pọ̀ yìí. ọ̀pọ̀ báyìí ẹ wá jábọ́ sí agbami ètò tẹ torí ẹ̀ wá èmi ni mo ní kí wọ́n lọ pè wá wípé ẹ̀yin nìkan ni ẹ lè jẹ́ kí ọmọ yìí bí oyún tó ń bẹ nínú ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ àgbọn olódì kan ò ní bí oyún inú rẹ̀ ó dọ̀rọ̀ alákejì. ìyá àjọkẹ́. bẹ́ẹ̀ báwo ni bàbá rẹ̀ ṣe jẹ́ sí nígbà tó wà láyé. ìyẹn ẹ̀gbọ́n mi má ṣe nìyàn àlàmúrẹ̀ ṣe nìyàn. ẹ̀yin ọ̀kan mọ̀ ni ṣé ẹ rí ikú tí bàbá ọmọ yìí kú ọ̀rọ̀ rẹ̀ dàbí òbí ni wọ́n ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ lóbi kú sí inú ikú tó kú ikú yín bẹ́ẹ̀ àwọn wá dúró dé wọ́n ní òní bímọ yìí àfi bí ẹ̀yin tí bàbá rẹ̀ tó torí ẹ̀ kú tẹ́ bá wá yọmọ ìlú ọ̀fìn tó wà ẹ dákun ẹ mọ ewé ojú oró ẹ lọ bá rẹ o ẹ lọ rè bá wa wá ewé ojú oró wá ṣé ẹ mọ̀ pé wọ́n ní ojú oró ní lẹ́kì omi ẹ mọ òsì bàtà ẹ bá òsì bàtà náà torí wọ́n ní òsì bàtà ní lẹ́kì odò ẹ máa díẹ̀ ṣe tí adìẹ bá pa ọmọ títí tó bá yé bí ẹyin mẹ́wàá yóò wá fi kan sí dàbà ṣẹ́rẹ́ ẹyin ẹyin kan tó bá ṣẹ́kù ní ọmọ pè ní ìdàbà ẹ wà mú kíní àfọ́kù ọmọ tó jáde ẹ kò gbẹ̀gbà sáárì. ẹ̀wọ̀n ẹ̀dìyẹ. ẹ̀wọ̀n ẹ̀kọ́ ẹyin. ẹ sọ níjẹ̀bú rẹ̀ ẹ̀wọ̀n ẹ̀dìyẹ. àní ẹ pè ní yin. bàbá bí mi ṣe mọ̀ pé ẹ̀wọ̀n ẹ̀dìyẹ tó ti lè pa wọn. ẹ̀wọ̀n ẹ̀dìyẹ. kórófó rẹ̀ kú ẹ̀ ààyè kiri. bẹ́ẹ̀ bá wá wẹ́ gbogbo ilé ìtàn ẹ wà múru orí yín ẹ fà irun péńpéjú ojú yín báyìí ẹ fà irun abíyá yín ẹ fà ẹ wà mú irun ológòmùgòmù ẹ fà náà wà bẹ́ẹ̀ bá fà gbogbo ẹ̀ tán ẹ wà mú èékánná àtàǹpàkò ẹsẹ̀ òsì yín ẹ wà yọlé. rí tẹ́dí ẹ̀rẹ́ pamọ́ àbí. tẹ́dí ẹ̀rẹ́ pamọ́ kọ́ àní èékánná àtàǹpàkò ẹsẹ̀ àlàáfíà yín ẹ mú wá á wà fi pètè ẹ bọ ẹ wà gbé lọ́sàn-án gan ẹ bọ̀ra rẹ̀ nígbà ìgbà níbi ń bi ọmọlúàbí ẹ gbé ọdọjà ọjà ẹ̀rẹ́ rìn lóòótọ́ ọ̀rọ̀ tó bá jẹ kún ló rẹ̀ ní láàfin rìn ẹ mọ̀ rẹ̀ rìn bẹ́ẹ̀ bá ti ṣe báyìí bọ́mọ bá ti fi kún ọ̀tún kúnlẹ̀ yóò fi tòsí dídé ni tẹ́yì
lé màá gbé lé sí síkọ̀ ẹ̀yìn ìfọ̀ sí ilé màá gbé lé sí lẹ́ẹ̀kọ́ àlẹ́yìn èrè máa gbé kíní ẹ̀ lọ ọjà ń wòwò ní wòwò bí mo ṣe tó nílùú yìí. ẹ dákun lọ́wọ́ ọkọ rẹ̀ gbogbo ń tán kúkú béèrè ó kúkú kéré ó sì dá lójú pé gbogbo rẹ̀ lẹ́rìí tẹ́ bá ń kó wa àbí bò ẹ ṣeun tó ń ta àtàǹpàkò. ó ní kinní kan nú o ó ní ṣùgbọ́n kan nú o iṣẹ́ ríro orí yín bá fẹ́ fa àdálẹ́ ifá o èbùrú irun abíyá yín tẹ́ bá fẹ́ ha ìkarahùngbín lẹ́ẹ̀ fi ha o èbùrú irun òpéǹpéjú yín kinní ẹ ha ẹ̀yà tí wọ́n fi kọ̀pẹ́ wọ́n pé èyàn torí mi jàrí ẹ mọ́ torí mi yọ̀bẹ ẹni bá torí mi yọ̀bẹ yóò rojọ́ yóò jẹ̀bi ọmọ àmúbí ẹ̀yà àmúbí ẹ̀yà náà wọ́n gbà ẹ fi hàn ojú yín tó èbùrú ṣe wá rí ológòmùgòmù yín ṣe bá fẹ́ fáwọn ológòmùgòmù yín ọkọ táwọn àgbẹ̀ fi roko lẹ́fìá ọmọ pé baálé àgbẹ̀ abìroko fura ìkura ẹ máa ha èbùrú náà gbogbo ẹ tẹ́wọ́ wá ṣetán èékánná ẹ̀sẹ̀ tẹ́ bá fẹ́ yọ àdálẹ́ yọ ẹ̀gẹ́ fà ó èbùrú bẹ́ẹ̀ bá ṣe gbogbo eléyìí ọ̀tọ̀. babaláwo kí n fọ máa dá ìbọn lẹ́nu ìrọ̀rùn bọ̀ nọ́ọ̀là náàárọ̀ kùtùkùtù fún ẹdí ẹ̀kọ́ kékeré èké èmi rẹ̀ máa rí àjọkẹ́ tí bímọ. ilé ó ti wá máa kí ẹ tó gbé bọ́ lọ jà ń wò wò tó bá ti ń dojú bò yín tó làwọn ayé ó sì máa dùn ún sọ́nù. náàárọ̀ kùtùkùtù àkó dédé náà ìbéèrè o dédé náà ìbéèrè àkóyàn wá náàárọ̀. àjọkẹ́ ẹ má pa mí kẹ́ ẹ mọ̀ mi ń pa mi lẹ́rìn. dọ́rọ̀ jájọkẹ́ kórúkọ ẹni òun lọ́dọ̀ ẹ̀ kí n ṣe bàbá yẹn kí n ṣe bàbá làwọn yẹn dédé rún ká lẹ́yìn bẹ́ẹ̀ bọ̀ kí n ti rí dédé náà pẹ́pẹ́ sí irun ojú o irun orúwó irun abíyá irun gọgọsọ irun kìnnìkan nǹkan máa bá dédé náà jẹ yíyá tá n papọ̀ ẹsẹ̀ ṣé tẹ́lọ̀ fẹ́ gé àbí ti bàbá gbẹ́gbẹ́gbẹ́ sọ̀rọ̀ ṣé tẹ́lọ̀ fẹ́ gé àbí ti bàálù ẹ̀ kú nínú pòsí. etí yín ló béèrè ẹ̀jẹ̀ ní ẹ máa fún wọn ní kò sí wàhálà. jésì wàhálà jẹ́ ń sọ kínní kan rẹ ń retí látọ̀dọ̀. lẹ́sẹ̀lẹ̀ ní ọ̀dọ̀ babaláwo àti wáyé ṣé o máa fọ mi kó ń wẹ̀ àwẹ̀ tán babaláwo yẹn fọ irun orúwó irun orú irun ojú irun abíyá irun abẹ́ irun dédé náà ní kí babaláwo máa parí dédé náà yíyá tá n pa kò bẹ́ẹ̀ bá kí n ti rí yẹn ẹ gbọ́ mi bẹ́ẹ̀ bá kí n ti rí nlẹ̀ mọ́ọ̀rùn babaláwo yẹn mi wá ṣé o rọ́pò náà dédé rohùn kálẹ̀ màá fọ babaláwo dédé náà kálẹ̀ rẹ o mi lè mú wa o kí n ṣe o kí n mú wa o àwọn afọ mú wa mi nà kọ́ bọ̀ kí n máa sọ yín kankan ṣọ́gbọ́n mi sọ lẹ́yìn ìwé lórí ìbàtú gbọ́fọ́ babaláwo kan abẹ́ni kan máa tẹ èmi wàhálù máa ṣe rẹ ṣọ́ àjọ kára mi wè ṣé ní ikú ìpòwò làárọ̀ àjẹ́ ìgbókùtà rìn abínayọ̀ ṣùgbọ́n má tó pè mí o kóòtù rẹ́sẹ̀ mi òde. bàbá ẹ wá bó ló jẹ bá a ti sọ̀rọ̀ ńlẹ̀ bàbá kọ́ yìí bàbá òun ní gbogbo ntẹ́ẹ̀mù wa kò sí ntẹ́ẹ̀lì ọ̀fọwọ́rà wọn sì béèrè kọ́bọ̀ wọn ní irun orí ẹ̀yìn àtàǹpàkò gbogbo ó sì ń bẹ lára yín ẹ dákun ẹ ṣàánú mi ẹ má jàjọ kí ó kú. kí n da àtàǹpàkò ẹsẹ̀ mi. wọ́n ní kẹ́ ẹ kí n wá gbẹ́bọ́ kí n tún gbẹ́bọ́ ní wòwò ní ìdajì kí dédé ní orí mi. ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun tìkú làbí ọmọ ní ẹrọ mọ ńlá ẹ má jàjọ kí ó kọ ẹ ṣàánú mi ẹrọ tẹ̀gbọ́n yín mọ ńlá ẹ dákun bàbá ọkọ mi. ìyá Àjọkẹ́ bàbá ọkọ mi ẹ ṣàánú mi ẹ má jàjọ kí ó kọ ẹ. èyí ò dẹrọ tá lájọ bí ẹ dákun ẹ má lọ bàbá Jẹ̀bú ìyájọ tá mi ò. ìyá ọkọ mi ẹ má bínú ẹ wá ó mọ gbọ́ kinní kan mọ̀ ni wọ́n ní ẹ mú Àjọkẹ́ ẹ mú wọn rè kó ẹ gbọ́. ṣé kí n má mú lọ lè àbẹ́ ètò títò ní ìwà àtọkọ rẹ̀ láti jọ Àjọkẹ́ tí wà nílùú ẹ̀ lórí ìhùn ṣe sórí inú rẹ̀ èyí oyún ẹbí èyí ọmọ ẹwàyẹ òun afọ kí n má mú lọ èkó ṣé kí yín ìlú ìbéèrè kí gọmìnrin ṣẹlẹ̀.
irọ́ ìyá ọkọ mi kò rí báwọn o. báwo wá ní. nǹkan tèmi kàn ń wò ni pé kọ́lọ̀ ń ṣàánú wá sẹ́ iye ìgbà kọ́lọ̀ ń mọ̀ sọ èmi ò fẹ́ kéèyàn ru ẹrù ẹlẹ́rù kó sì fà tiẹ̀ lọ torí rẹ̀ náà mo mọ̀ ṣe sọ báwọn. ìyàwó mi ẹrù ẹlẹ́rù nínú ìwé yìí ṣé o máa sọ fún owó ìmọ̀ bí Àjọkẹ́ ṣe jọrẹ́ mi fọmọ ẹ̀gbọ́n mi ni kò fọ kí n rẹ̀ rẹ̀ lẹ́rù kí n bá rẹ̀ rẹ̀ lẹ́rù kí n máa ṣe jọ o mi mú lọ èkó. ó dà mo ti gbọ́ ẹ dákun ìyá mi kẹ́ ẹ tó lọ ní ọ̀la ẹ rán ọmọ sí mi kó wá pè mí wálé èlùbọ́ àti iṣu àtepo gbogbo tí mo bá ń rà kí n lè gbé wá kẹ́ bá ń gbé lọ sí Èkó. mo ṣe ìyàwó mi kí n bá ń lọ màá wá gbà. ẹ mọ̀ gbà o ẹ̀yẹ ní kọ́mọ wá jíṣẹ́ fún mi kì í sì gbé wá fúnra mi. ẹ nàjọ kì í gbé wá. mo ti lọ ẹsẹ̀ wo. ó dàbọ̀ o ó bá mi kẹ́gbọ́n mi yìí ó dàbọ̀ o. ìyá mi ẹ dúró sí ò sí nǹkan mi bínú ilé lájọ wà látẹ̀ẹ̀kan. ìyá mi kò sí nǹkan kan ìyá mi ó dà mọ́ gbọ́. owó tí mo rèé gbà fún yín lọ́wọ́ bàbá olówó èlé ìyá mi inú mi á dùn tá a bá fi lè lò dáadáa ká má torí ẹgbẹ̀fà gbégi dínú ẹgbẹ̀je. o ṣe ọkọ mi ó ìyá mi yóò dára fún ọ. àṣẹ ìyá mi. ẹ sórí jọkàn rẹ ó balẹ̀ sọ̀rọ̀ wo á lóore á dáwọ́ bàbá oníbàbá padà àwọn arére tiwa ń bẹ̀ sọ wá rèrè tiwa òun là á máa fi yí títí torí pé àwa nítorí ẹgbẹ̀fà ká dínà ìgbèjì o ṣe ọkọ mi ó dá ìyá mi ẹ mọ̀ pé. ta lẹ́yìn. àròlé fa tó oríṣẹ́ tó fẹ́ dáwọ́lé o ọ gbọ́dọ̀ dáwọ́lé o. èdè mú yín ni èyí. ọ gbọ́dọ̀ ṣe o. kí lẹ́sẹ̀ rẹ̀. àwa àyà la wà ń bẹ̀ olórí wa sì lọ́sẹ̀ a sì ní dáríjì. àánú orí burúkú yín mọ́. wo o bó ṣe sọ fún òun gan ni wípé kó o má dáwọ́lé bó o bá dáwọ́lé ó kọ̀ nínú yọ. èmi mà ní èmi ayọ́lé fún ajagun mọ́ fìtìbọ́ ṣe ọdẹ bí gbòógì ajagun bí ẹrẹbẹ. tẹ ẹ bá wá fò tẹsẹ̀ yín tánlẹ̀ ẹ máa so ẹ bò lódùmarè wájú èmi ni mo sọ bẹ́ẹ̀. ẹyẹ ńlá lèmi tẹ́mi pẹyẹ kéékèèké jẹ bẹ́ẹ̀ yẹ mi bá pẹyẹ tí ń jẹ kì í ṣe wọ̀ èmi èdìdì sẹ́nu abẹ́jẹ́jẹ́ olólà tí mú jẹ wọ́n mú jẹ yín tán ẹ rí ẹ̀yin ni kìdá ẹ fẹ́ ṣẹlẹ́yà àwọn owó ṣetán tí ó wo yín gbogbo yín lẹ́pàá. ẹ pẹ̀lẹ́ o ẹ lẹ́kú pẹ̀lú gbogbo kan tí mo kó ní odò tí òjò fẹ́ máa fà mo ní ojú bóò ni ọkùnrin ṣe jẹ́. ọkọ rẹ nù bàbá ọkọ rẹ. ìwọ lọkọ ẹ bàbá àjẹwò ẹkú dẹkú ẹkú dẹkú. ẹ wò ó níbi tẹ́ wà yìí ilé ikú la wà yìí téèyàn ti máa jẹ́ wárùn. ìyá Àjọkẹ́. ó bàbá. mo fẹ́ kó gbójú òkè kó wò mí dáadáa. irú ẹ̀ṣẹ̀ wo ni Àjọkẹ́ ṣẹ̀ tó fi fi ọ̀rọ̀ wọn bí. ẹ̀ṣẹ̀ ọmọ mi ó ṣẹ̀ mí ọkọ tuntun ní lọ́wọ́ mi ṣé wàá mọ wá sọmọ ara mi ni bàbá. wò mí dáadáa sórí ibi tá a dé yìí gbangba ti dẹkùn báyìí bàbá Àjẹ̀bú kedere ṣetán tí ó yẹ̀ wò irú ẹ̀ṣẹ̀ wo lọmọ yìí sí ọ tó bí ó bímọ torí àìrọ́mọ bí Àjọkẹ́ yìí ọwọ́ ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ni mo sọ fún ọ. bàbá kì í ṣẹjọ́ mi o Àjọkẹ́ ló fọwọ́ ara rẹ̀ fà o. ìyá mi ìyá Àjọkẹ́ ìyá Àjọkẹ́ oorun lẹ́ ń sùn látòórọ̀ jáde fi kankan sínú ni. Àjọkẹ́ ṣé mò ń jẹ sí ni ọ̀nì ṣé ìwọ mọ bọ́ tí wọ́n ń sáfẹ́ bí ni. ìyá mi sáfẹ́ bíbí bò ó. ẹni ebi bá ń pa tí kò sí ń tọ́ jẹ wọ́n ń sáfẹ́ bí ni sọ̀rí bí n ti dánú délẹ̀ mo sáfẹ́ bí ni. ìyá mi ìyá Làbákẹ́ ní màá ń bọ̀ wọ́n. ìyá Làbákẹ́ mọ̀ ní tòótọ́ ìyá Làbákẹ́ mọ̀ ní tòótọ́. ẹ kú kalẹ̀ ń bẹ̀ o.
ẹ kẹ́kọ̀ọ́ rọ̀. Iná bàbá tẹ́ láti jẹ ìwé kí ló sì. Dákun látòrọ̀ èmi àtàjọkẹ́ kò sí ń tàjẹ́ wọ́n wá ní bí ọ́ ó yà rí nǹkan kan lọ́dọ̀ rẹ̀ káti ẹ̀ rí wọn rún kárùn lè rí ohun dìmú. ẹ̀yìn tí jẹ́ nǹkan kan látàárọ̀ látòrọ̀ kò sí tèmi àtàjọkẹ́ ò jẹ wo ojúlówó ojú ṣàánú tẹ̀lé mi ká mọ̀ lọ. tẹ̀lé mi àjọkẹ́ ń bọ̀ wá. ó da ìyá rẹ̀. ọ̀tẹ̀ rẹ̀ ẹ̀yà ayé ọ̀tẹ̀ rẹ̀ ẹ̀yà àgbà. olórí èmi mo má lè dì tuntun wá nu ẹgbẹ́ wa bẹ́ẹ̀ tí wò ó àwẹ̀lé ló kọ rẹ̀ àmọ́ ìyámọ̀ ń jẹ́ o àìpẹ́ yìí oníbàálé rẹ̀ ṣàìsí mo sì wá wò ó mo pé wá darapọ̀ mẹ́gbẹ́ yìí pé bó bá dé àyín àti jẹ àti mú gbogbo rẹ̀ ó dìrọ̀rùn fóun àtọmọ rẹ̀ ìdí nù tí lè mú wa olórí. ọ̀dà abá náà ní tó dùn máwa náà ni pé ká máa lé sí lógúnlógún. Bẹ́ẹ̀ ká ni. máa lé lọ́gbọ̀nlọ́gbọ̀n náà ni. àmọ́ o èyí wá kọsẹ̀ bodò tán ó ń tàn ó tún mọ kígbe òtútù o. Bẹ́ẹ̀ ni. wo àwẹ̀lé àbí kí n wọ́n ń pe orúkọ rẹ̀ tó inú ẹgbẹ́ ti wá yìí òfin wa ò máa lè àmọ́ bó o bá ti wá rúfin ìyá abẹ pọ̀ ó rò ó dáadáa kó o tó ṣe o. mo fara mọ́. àwẹ̀lé òòyà ọlọ́tí ọlọ́run gbogbo òfin inú ẹgbẹ́ wa yìí ọtí ọlọ́run ó wù ọ́ láti darapọ̀ mẹ́gbẹ́ wa ó sì nígbàgbọ́ pé ní kété tó o darapọ̀ mọ́ wa yìí àìrí jẹ àìrí mu ó ti dohun gbàgbé nínú ayé rẹ. kò séwu táwọn ti yé adébíyẹyìn mọ́sí àgbà ẹ fún lóúnjẹ ayé jẹ. ìbà o ẹyẹ ayé. ìbà ṣe. gágágá lápá ẹyẹ dún gangan lẹ́sẹ̀ ẹyẹ dún ẹyẹ fífín apá mi ọ̀tún igbó obì kínní jẹ ẹyẹ fífín apá mi òsì igbó obì paní jẹ èyí máa fi rìn gidi tó rorí ọ̀gán rẹ̀ dúró sí igba atare ní jẹ àwẹ̀lé oúnjẹ ayé rẹ̀ rèé o. yóò jẹ ọ ṣe. àṣẹ ìyá. àwẹ̀lé o. ó ìyá. ó ti dọ́mọ àgbà lónìí o ó ti bẹ́lẹ̀yẹ jẹ ó ti bẹ́lẹ̀yẹ mu ọ gbọ́dọ̀ dalẹ̀ ẹlẹ́yẹ o. sọ wá rí i nínú ẹgbẹ́ àgbà tiwa yìí èyí ń sunkún wọbẹ̀ kọ́mọ́ rẹ̀ rìn kú o. bẹ́ẹ̀ ni. àmọ́ wá gbọ́ o èmi náà ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́ o mo ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. tí nǹkan náà bá ń bẹ níkàáwọ́ mi ìyá yíyànda rẹ̀. níbẹ̀ ń káwọ́ rẹ̀ àwẹ̀lé ṣe bó lọ́mọ obìnrin. bẹ́ẹ̀ ni ìyá àjọkẹ́ ọmọ kan ṣoṣo tí mo bí náà nù. àjọkẹ́ bẹ́ẹ̀ ni ìyá. sórí àjọkẹ́ ọmọ rẹ o yóò wù mí kó fi àkànní ọmọ mi kó fi ṣọkọ kọjá dé orí o lọ́ba tán. tí ò jù bá ń lọ ìyá. kò jù bẹ́ẹ̀ lọ. àṣẹ ti gùn. ajẹ́ pé ká múra ìgbéyàwó ni bẹ́ẹ̀ ni àwẹ̀lé. ó yá. òun là á mọ́ fàfà ìdí igi là á bá wọn. bá a ṣe ń wí lónìí báyìí àwọn èwe ayé ti wí ẹgbẹ̀rún tí ń gbà o. bẹ́ẹ̀ ni. sọ wá rí láti sìn lọ àìrí náà àìrí lòdò ìgbàgbénú ayé rẹ. àìrí jẹ àìrí mú dohùn gbàgbé nínú ayé rẹ. àṣẹ. àwẹ̀lé ó di dandan ká jí ọba ọgbẹ lónìí. àṣẹ. ajé olókun ògúngún nísọ o ajé anamọ́nà ya nàgbàlagbà sálàkàlàkà mo pè ọ́ lónìí o bá ọba ń bẹ nígbèrí òkun sáré tètè wá kọ́ ọ wá gbọ̀gẹ̀dẹ̀ àgbagbà torọ́gẹ̀dẹ̀ àgbagbà lájẹ́ ń jẹ lótùfẹ̀ tí fi yálé ẹni. bẹ́ẹ̀ ni. ajé olókun ògúngún nísọ mo pè ọ́ bá ọba ń bẹ nígbèrí ọ̀sà sáré tètè wá kọ́ ọ wá gba ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì
torí ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì la jẹ́ ń jẹ lótùfẹ̀ tí fi yálé ẹni. Bẹ́ẹ̀ni. ajébọ̀ ọba wa ń bẹ nídòrò wáṣẹ̀ níbi tójúmọ́ rere ti mọ́ wálé ayé sáré tètè wá kọ́ wá gbẹ̀yìn òróró tó rẹ́yìn òróró la jẹ́ ń jẹ lótùfẹ̀ tí fi yálé ẹni. rírọ̀lẹ́ járọ̀ tó fi dénú bú ó di dandan ká jí ọ̀rọ̀ wá kọ́ wá bọ̀ gbé. oríṣiríṣi ẹ̀wọ̀n ìyá ń jẹ wọ́n ó dín fáfá fò mọ́ tí sọ lọ́jà fún gbogbo igi nínú oko àwẹ̀lé Ọ̀rúnmìlà ti fi ọ́ sọ lọ́jà fún gbogbo ayé lónìí. ewé pín ti pínre tiẹ̀ wá wálé káwéré pèpè ti fún rere bì ọ́ wò ìgbín bá fẹnu kanlẹ̀ bẹ́ẹ̀ yóò pè fani àbò oníbọ lọ́jà lójú tí fitilétọ̀nà rẹ̀ gbọ̀n. àwẹ̀lé ajé ti bọ́ ọ gbé látòun. àṣẹ ti gùn Àjọkẹ́ àyè ńlẹ̀ ìyá wa. lẹ́ o ṣé dáadáa ni. Adúpẹ́ ìyá wa. ẹ kújọ́ mẹ́ta o. Ó yá wa. ìyá rẹ̀ ń kọ́. Àlàáfíà ni. ìyá bá ń túbọ̀ bá délé o. Má gbọ́. kẹ́rẹ́ là á gbọ́ o. Àṣẹ o. àfẹ̀rẹ́ ògbó kó tó wọ̀ o. Àṣẹ ìyá wa. ìyá káre. Ẹ ṣé ìyá wa. Akànnì. Akànnì. Owó yá mi. Bọ́ọ̀lù. Akànnì. Ọ̀ìsọ̀mọ. Lónìí sí àmọ́ sọ̀sà lórí òkè làbẹ́ làbí ọmọ mọ̀. Nígbà tí wà àtàjọ kẹ́ tẹ́fìjọ ṣeré bí oyún. Ṣé kò yẹ kó o bò ń gbọ́? Ẹ tún wá ṣeré nù ó ti lóyún kò wá yẹ kó o sọ fún mi. Àbí èèyàn máa ń sọ̀sà lórí òkè làbẹ́ làbí ọmọ mọ̀. Èmi àtàjọkẹ́ àti ìbádé di oyún àti ìfikàn sí nǹkan kèsì pẹ̀lú ìyá mi ṣé wàá parọ́ fún yín ni. Ṣé tó ń jẹ́ oyé mi ni pé ìwọ kọ́ ló lóyún inú Àjọkẹ́? Èmi kọ́ o. Àjọkẹ́ ní mọ̀ ń lọ ọmọ lóyún. Àjọkẹ́ ti lóyún. Ṣé kìí ṣe pé lára àwọn ọ̀rẹ́ wa tájọ́ ń ju Àjọkẹ́ ló fàjọkẹ́ lóyún? Ẹ̀yin ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan jọ ń ju Àjọkẹ́. Lára àwọn ọ̀rẹ́ mi ló jẹ́ ìyá mi. Àjọkẹ́ ti lóyún. Ó lóyún. Àjọkẹ́ lóyún. Kì í sì ṣe wọ́n ló fún lóyún. Èmi kọ́ mo fún lóyún. Ọba ní nǹkan kan. Àti ìbádé bíi ọ̀rọ̀ oyún. Àti ìfikàn sí nǹkan. Ìyá mi. Kí láwọn àṣẹ ti báyìí? Kò sí ṣíṣe kò sáìsì náà wọlé lọ sí. Olórí. Bí ò sí tẹ́ ìpèpàdé pàjáwìrì. Gbogbo ẹ̀yin àpapọ̀ ìwọ òòlù. Bébí gbogbo yín lẹ mọ̀ pé bí ọba ní ìjọba ìjẹkùmọ́lú. Bàbá wa rè tó ṣèṣì ìjẹkùmọ́lú. Ajẹ́pẹ́ kúmọ́lú ilé wọn lọ. Àwẹ̀lé ni. Àwẹ̀lé àsọ̀rọ̀ àná di rú mi ìkójúmọ́ tó mọ́. Àwẹ̀lé ló ti gbọ́rọ̀ àná gbàbọ̀ mí lọ. Bébí gbogbo wa la màdé ò ti ń bẹ láàrin èmi rẹ̀. Wípé ọmọ rẹ̀ Àjọkẹ́ yóò fi ọmọ tèmi ọkùnrin. Ṣàdédé mo róyún nù Àjọkẹ́ ọmọ Àwẹ̀lé. Mo sì bá ọmọ mi léèrè, ó lòun ọmọ ń pa rẹ̀. Sọ́yún fò mọ́ ni. Àwẹ̀lé. Gbọ́bọ̀ ló jẹ́. O ò ṣe ní mọ̀ gbọ́. Ta ni ọmọ gbọ́n kan fẹ́ràn ẹnu wà tí o ò mọ bọ́mọ rẹ ṣe lórí láti òrùlé rẹ̀. Ọmọ nǹkan kan pa rẹ̀. Yóò bá yé wọ oúnjẹ mi. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí báyìí o gbogbo èèyàn? Kì í dédé bínú ọmọ àlè ní ìfà o. Èmi ni wọ́n sọ fún mi pé kí ni wọ́n ṣe. Wọ́n ní kí ni láò ṣe ilá ṣe bẹ́ẹ̀ ilá kò. Wọ́n ní kí ni kò ṣe ikàn ṣe bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀wù ẹ̀jẹ̀. Wọ́n wá ní kí làgbáǹrèrè ó ṣe. Àgbáǹrèrè ṣe bẹ́ẹ̀ ó yọ̀wọ́ lórí sanransanran. Oníkílẹ̀ mi ó ṣe àbí. Ẹ̀yin bá ní kí làá ṣe làá ṣe é. Púpọ̀ tí ẹ̀ mọ nǹkan kan pa rẹ̀. Sọ̀rọ̀ yún ẹ̀sìn tọmọ rẹ̀ gbé fún un. Ọdún mọ́kànlá ní èrò ká. Olórí kò yé mi. Ìwọ fi yòókù lẹ̀. Ẹ dákun ìyá ẹ̀rọ tàbí àwọn ọmọ ẹ mi. wo. Gbogbo ẹnu rẹ̀ sọ ọdún mọ́kànlá gbáko tó lórí sọ. Òun náà lọmọ rẹ̀ ó fi ròyìn o. Olórí ẹ dákun ẹ bá ń dáríjì. Ẹ wo lórí Babádélé àárẹ̀ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá á wá nǹkan ṣe sí i. Dákun òye ọmọ. Ṣé oyún inú rẹ̀ ń kí wọ́n lọ rẹ̀ yọ ni? Bẹ́ẹ̀ ni a lè yọ̀ á wá nǹkan ṣe sí i. Olórí ẹ dákun. So o fẹ́ gbọ́ ìwọ mọ̀ pé ìfinipé ni àìfẹ́ èèyàn pèèyàn tí máa rọ kó sẹ́bà tẹ́wọ̀ mi ìdájọ́ tó bá tọ́ sí ọ náà lórí òṣè o olórí kò ṣeé dúró wò. Mo ti ṣe
ìtọ́ ò ní balẹ̀ kó tún padà sẹ́yìn. ewé ayé ti wí ẹgbọ̀rún ti gbà á. torí awuyáre kan ò ní wí tiẹ̀ ọmọọ̀sẹ̀. etí mo wí àṣẹ ti gùn. ọ̀dà bàbá rẹ̀ wá kọ́. nígbà àkọjẹ́ kọ́ mọ̀ dá o. ẹ̀yin ìyá àjọkẹ́ yóò máa kàn yàn lóhùn. ìyá àjọkẹ́. baálé mi. sọ ọkọ etí àpò ni. ẹ ti ń pè mí náà mò ń dáhùn. mo fẹ́ jáde. ẹ ń jáde. èmi láwàá jẹ lówùrọ̀. ó ṣe jẹ́ pé ọmọ òjò ń jẹ lọ lọ́jọ́ kan ayé tìyẹ́ tó wà. mo fẹ́ bi ọ́ béèrè kí la jẹ sùn lánàá. bí gàrí la mú sùn lálẹ́ àná. pẹ̀lú àwọn ọmọ. ṣé ọwọ́ aríṣẹ́ kan tí mo ti ṣe lóru kílẹ̀ tó mọ́ tó fi ń bẹ lápò mi tí ó wà á múlẹ̀ pé ká fi sóúnjẹ láàárọ̀ yìí o. ìyá àjọkẹ́ ó ṣe wá jóye àfiniṣẹ̀ sí àlè tó lóun ó jẹ̀bẹ́pẹ́ lóru ṣé o mọ̀ pé wàhálà ni ṣé kọ́ ń wà lérè gun ìbẹ́pẹ́ lóru ni. o ọ̀dọ̀ àbúrò mi Ìjẹ̀bú ni mò ń lọ báyìí mo fẹ́ rè bá bóyá wọn ò rí kankan jágbà lọ́wọ́ rẹ̀. tó sì dá yín lójú pé àbúrò yín ò fún yín ní nǹkan kan. kò ìdájú torí wọn ò ṣiṣẹ́ kan pamọ́ sí lọ́wọ́ mo fẹ́ rè tọrọ owó ni kí wọn náà wá gbàdúrà pé kí Elédùà kó jẹ́ n bá nǹkan gidi bọ̀ bí n bá ti bá nǹkan gidi bọ̀ á mọ̀ bá ṣe jẹun. kóńdà mo fi Elédùà àsìn. ẹ ṣeun. ẹ bá nǹkan gidi pọ̀. oúnjẹ sáà ni. lóun làwọn àṣẹ yìí dá báyìí ibi láàárọ̀ ibi lọ́sàn-án ó sún èmi o. mo lọ́rọ́ kó o máa wò pàkúté rí mi dé ẹ̀rọ wájú yẹn ìyá àjọkẹ́ ọmọbìnrin yẹn lè tẹ̀lé mi. ìbọn lọ́wọ́ ìyá àjọkẹ́. bàbá àjọkẹ́ baálé mi. àṣẹ mo tiẹ̀ ń sọ̀rọ̀ sílẹ̀ òfìfo ni. ẹ má bínú èmi sì nǹkan lọ́wọ́ mi. ṣé ṣó ń kà mọ́ ọ́n. ẹ má bínú baálé kí mi. n pariwo ìyá àjọkẹ́ ìyá àjọkẹ́ ṣé wọ́n gbọ́ ni. ẹ má bínú mo sì nǹkan lọ́wọ́ ni baálé mi. èmi ti ń lọ́wọ́ kó o wọ́n yìí kí n bá máa darí de jí kí n bó oúnjẹ gidi ńlẹ̀ o mo ti mọ owó rẹ o gẹ́gẹ́ bó ṣe mọ̀ fọ owó róbù yẹn mọ̀ o ti gbòòrò náà yẹn o jí kí n bó oúnjẹ gidi ńlẹ̀ o. ó dá baálé mi. ẹ̀rín bọ́ pẹ̀tán. ó dá baálé mi ẹ ṣeun ń dáná gidi dé. owó róbù yẹn mọ̀. ẹ ò kó pé ọ̀lẹ́dà bàbá yíyá mi ẹ ò kó pé. ìbálẹ̀ ti ṣe dẹ́ èèyàn kóra kàtàrí kí n kọrí ilé. kí ló wà lè fanu irun. kì í jẹ ní àárọ̀ yìí kì í jẹ ètò èrè nífà nínú. kí n máa lọ rẹ inú ẹ o tó wá lè máa fa nínú. ẹ wá àpè kínní kí ni mo wá jẹ tó lele tó yọ tó lè fanú rírun àbí iṣẹ́ tí mo ti ṣe náà lọ́pọ̀ tó yí ní. ọlọ́run máa ṣàánú mi ó jẹ́ kú wáyé o. kí ni ìkọjá bẹ́ẹ̀ àápù lówè ọ̀nlárun inú yìí o yóò máa lọlé. kí ni mo wá jẹ tó wá tó yìí kí ló dé fa lórí irun báyìí o. òkú àrò bàbá Àjọkẹ́ kọ́ ni bàbá Àjọkẹ́ ni bàbá Àjọkẹ́. èwo ló wá ṣe wọ́n báyìí. gbàdá lọ bàbá Àjọkẹ́. kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀. inú bò ó. kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀
kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ ẹ pẹ̀lẹ́ ẹ lẹ ẹ pẹ̀lẹ́ ẹ lẹ. sàánú mi ọkọ mi Àjọkẹ́ ti lọ rèé gbàgbé wá tó gbọ́ ọkọ mi bàbá Àjọkẹ́ sàánú mi nílẹ̀ báyìí mo ti ń ṣe yín dẹ́rù bà mí bàbá Àjọkẹ́. Àjọkẹ́ sàánú mi ọkọ mi sàánú mi máa fi yẹ sàánú mi. Àlẹ́kẹ́ yóò yá lára ìpọ́n ọ̀rẹ́. Oníyá báyìí bàbá Àjọkẹ́ dákun. Tọ́jú Àjọkẹ́ fún mi. Bàbá Àjọkẹ́ àjọ tọ́jú rẹ̀ ni bàbá Àjọkẹ́ ṣàánú mi. Yóò pẹ́ kọ́ ní kẹ́sì ọkọ mi. Ẹ máa ń kọ́ mi ṣàánú mi. Mo lọ sí ìṣẹ́lẹ̀ mọ́. Bàbá Àjọkẹ́ orí mi burú o. Bàbá Àjọkẹ́ ayé mi o. Bàbá Àjọkẹ́. Kí ni ṣe lọ? Bàbá bàbá rẹ̀ Àjọkẹ́ bàbá bàbá rẹ̀ orí mi burú o. Ìyá mi bàbá Àjọkẹ́ sáré mi sáré mi ọkọ mi sáré mi kẹjọ. Ìyá mi bàbá Àjọkẹ́ bàbá mi sáré mi. Bàbá Àjẹ̀bú owó belenja téèsì rẹ̀ lọ́wọ́ fẹ́gbọ́n rẹ̀ ó tún ní ọlá ìwọ gbìyànjú sórí ọ̀run ẹ̀gbọ́n rẹ̀ Olódùmarè ló lè kó ọyọ mẹ́ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ẹdúró kí láǹfààní owó tẹ ní kí láǹfààní owó tẹ ní ara lé àwọn ọ̀gbádùn àwọn fúnra rẹ̀ ọ̀gbádùn rẹ̀ àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀ mo fẹ́ lé eyé lọ́lọ́ kí n tó àfàbọ̀ pàdé ẹ̀ wò ó ìyá Àjọkẹ́ níbi tá a dé lóyè tó o bá fẹ́ kọ́ ọmọ yìí bímọ tó jẹ́ pé ààrùn ìrẹ̀rù tiẹ̀ kọ́ mọ́ sùn àfi kọ́ ọ padà sílùú yín kọ́ lọ ríra àdóòdẹ wá fún wọn. Àdóòdẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó wà lọ lù wá báyìí. Ó lọ rí àdóòdẹ wá. Àjọkẹ́ ẹ̀fẹ̀ ṣe fi bọ̀ dé ojú tó bá rú wọ ní kan náà ìwọ lọ́nà ríra. Ọdẹ tán Àjọkẹ́ ìjọba rẹ̀ bọ̀. Ọkọ̀ lára tán. Má pẹ́ o. Mo dé tán bàbá. Mo dé tán. ń bọ̀. Ifá tó bá bẹ́ ń gbèrè òkú mọ bí ọ̀sán rẹ̀ tètè kọ́ wá. Ọ̀rúnmìlà bọ́ bá bẹ́ ń dòrò màwúṣẹ̀ wò dà. Bọ́kàn bá yọ abọ́nà wá. Àjà tí ọlọ́mọnú èdè ló sà lóhùn. Bọ́rọ̀ bá ìlejò bọ́ ọ. Ànàmútọ̀gà. Béwé ṣe bọ́ lára gidi nìgílá. Ọmọ tuntun àlejò ayé o. Eré tètè ní tẹ́kọ̀ agége. Àfírá máa bọ̀. Àfírá máa bọ̀. Àfírá máa bọ̀. Bàbá. Kẹ́lẹ́ ìjọba ìrọ̀ ǹdẹ̀ ojú lómi ra. Ẹ bọ́ta. Ojú lómi ra.